Jíjẹ́ ọmọ Yorùbá ju sísọ èdè Yorùbá lọ. Torí pé Yorùbá jẹ́ ọ̀nà ìgbé ayé. Yorùbá ló láṣà, Yorùbá ló lédè. Ẹ káàbọ̀. Ìyá àgbà akọ́mọlédè ló ń kí akọ́mọlédè, akọ́mọláṣà. Ìyá àgbà aláwìyé ló ń kí yín o, àkú dédé àsìkò yìí. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ lórí àṣà ìsọmọlórúkọ ní ilẹ̀ Yorùbá. Àṣà ìsọmọlórúkọ ní ilẹ̀ Yorùbá. Orúkọ máa ṣe pàtàkì. Orúkọ máa ṣe kókó. Orúkọ sísọ ọmọ ó máa ju kákan dédé fún ọmọ ní orúkọ lọ. Ẹ lọ wo fọ́nrán mi ibi tí mo ti sọ̀rọ̀ lórí orúkọ àbísọ. Ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé ilé là ń wò ká tó sọ ọmọ lórúkọ. A fi àtúpalẹ̀ ọ̀rọ̀ yẹn dáadáa. Àwọn nǹkan tí Yorùbá máa ń wò nínú ilé láti sọ ọmọ lórúkọ. A ṣe àtúpalẹ̀ rẹ̀ dáadáa lọ́wọ́ fọ́nrán náà. Lónìí, báwo la ṣe ń sọ ọmọ lórúkọ? Ọmọ tó ti mórúkọ wá látọ̀run ni. Àbí èyí tá a fẹ́ sọ ní orúkọ, a fẹ́ fún ní orúkọ àbísọ. Báwo la ṣe ń sọ ní ilẹ̀ Yorùbá? À ń rí wípé gbogbo ohun tí Ọlọ́run dá pátápátá ó mà ló lórúkọ. Kò sí nǹkan kan tó wà lókè èèpẹ̀ yìí tí kò ní orúkọ. Orúkọ jẹ́ pàtàkì. Orúkọ ọmọ ni ìjánu ọmọ. Kókó tá a fi ń sọ ọmọ lórúkọ ni wípé orúkọ wà fún àmì ìdánimọ̀. Ọmọ ò lè dédé máa lọ ká ní ọmọ gbọ́dọ̀ jẹ́ ká gbọ́dọ̀ sọ ní ká pè lórúkọ tí wọ́n sọ lágbájá, ọmọ lágbájá. Orúkọ ṣe pàtàkì. Tí o bá ti wo fọ́nrán yìí di àsìkò yìí, ó túmọ̀ sí wípé o nífẹ̀ẹ́ sí ohun tí mò ń ṣe lórí ìkànnì yìí. O sì fẹ́ràn àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí mò ń ṣe yìí. Nítorí náà tẹ àmì ìròpọ̀ tó wà ní ìsàlẹ̀ kí o lè bá mi dọ́rẹ̀ẹ́, kí o lè máa rí àwọn fọ́nrán míì tí mo bá ti ń gbé wọn jáde. Ní ọjọ́ ìsọmọlórúkọ, ìsọmọlórúkọ tó pé ní ilẹ̀ Yorùbá. Oríṣiríṣi ni orúkọ tí àwọn Yorùbá máa ń pe ọmọ ní ayé àtijọ́. Orúkọ bíi Ìtúnfúlù, Àròbó, Òǹkólóyò, Àlejò ayé, Àlejò tuntun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ayé àtijọ́, ọjọ́ kẹsàn-án ni wọ́n máa ń sọ ọmọ ọkùnrin ní orúkọ. Tí wọ́n á sọ ọmọbìnrin ní orúkọ ní ọjọ́ keje. Àwọn ìbejì ni wọ́n máa ń sọ ní orúkọ ní ọjọ́ kẹjọ. Ṣùgbọ́n láyé òde òní ní nǹkan ti yàtọ̀. Àtọkùnrin àtobìnrin, ìbá ṣe ìbejì, ìbá ṣe bẹ́tà, kódà kó jẹ́ bẹ́jọ. Ọjọ́ kẹjọ náà ni wọ́n á sọ ọmọ lórúkọ. Ètò ìsọmọ lórúkọ máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà àti ìwúre. Àgbà kan nínú ìdílé, ó lè jẹ́ àgbà ọkùnrin, ó lè jẹ́ àgbà obìnrin, ni yóò kọ́kọ́ ṣàdúrà, wúre fún gbogbo àwọn tí ó jókòó láti sọmọ lórúkọ. Tá bá fẹ́ sọmọ lórúkọ nílẹ̀ Yorùbá, ẹbí ìyá ọmọ tuntun á wá, ẹbí bàbá ọmọ á wá, àwọn ará àti àwọn aládùúgbò gbogbo wọn ló máa péjú pésẹ̀ síbi ìsọmọ lórúkọ. Bàbá àgbà kan ló máa ń sábà sọ ọmọ ní orúkọ ní tó bá jẹ́ bí àgbà nínú ìdílé tó jẹ́ ọkùnrin. Pàtàkì jùlọ ní ìdílé bàbá ọmọ tuntun yìí, òní yóò gbé Òǹkólóyò náà lọ́wọ́. Tí ìyá àgbà kan yóò sì gbé ọmọ náà lọ́wọ́ sí ẹ̀gbẹ́ rẹ̀. Ìyá àgbà yìí máa ń sábà jẹ́ ìyá bàbá ọmọ tuntun yìí. Ní ìgbà mìíràn ẹ̀wẹ̀, ó lè jẹ́ ìyá ẹ̀ tó máa gbé ọmọ yìí dání.
Ní ilẹ̀ Yorùbá a ní àwọn ohun ìbílẹ̀ tí a máa fi ń sọ ọmọ lórúkọ. Àwọn ohun ìbílẹ̀ yìí wọ́n pọ̀ ní oríṣiríṣi, ó sì fi ara pẹ́ra wọn, ó yàtọ̀ díẹ̀díẹ̀ láti àdúgbò kan sí àdúgbò kan kejì. Ṣùgbọ́n àwọn nǹkan tó ṣe kókó tó jẹ́ wípé ó la gbogbo àdúgbò kọjá òun mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nínú fọ́nrán yìí. Tí a bá fẹ́ sọ ọmọ lórúkọ a máa ń lo àádùn, wọ́n á sì fi máa wúre. Bàbá àgbà tó gbé ọmọ yìí lọ́wọ́ yóò mú àádùn yìí, yóò fi wúre pé àádùn rèé o, kí ayé ọmọ yìí kó dùn. Ní ọ̀pọ̀ ìgbà àwọn nǹkan tí ìwúre tí wọ́n mú yìí sí wọ́n lè rẹra mú tíntín kan fi sí ẹnu ọmọ yẹn, tàbí kí ìyá àgbà tó gbé ọmọ yìí lọ́wọ́ àbí ìyá ọmọ yẹn gangan ó máa bá ọmọ yẹn fi díẹ̀díẹ̀ sí orí ahọ́n nínú àwọn nǹkan tí wọ́n fi ń wúre yìí. Wọ́n á fi àádùn wúre gẹ́gẹ́ bí orúkọ àádùn pé kí ayé ọmọ yìí kó ládùn o. Wọ́n á fi wúre fún. A máa ń lo oyin náà, oyin ìgàn, wọ́n á fi wúre fún kí ayé ọmọ yìí kó dùn, kó láyọ̀, kó lóyin, kí ọmọ yìí má mọ̀ níra. Wọ́n máa ń lo atare, wọ́n á fi pàṣàmọ̀ wípé atare ìdí tirẹ̀ láàbọ̀ o, ọmọ ló kúnnú atare. Tí ọmọ tuntun yìí tójú ọmọ má pọ́n lọ́jọ́ ayé, bí ọmọ ṣe pọ̀ nínú atare bẹ́ẹ̀ ni kí ọmọ tuntun, kí ọmọ ó yí ọmọ yìí ká ní ọjọ́ ayé ẹ̀. A máa ń lo orógbó láti fi wúre kí ọmọ yìí kó dàgbà, kó dògbò. Obì ní bí ikú, obì ní bí àrùn, obì bí ikú, obì àìsàn kúrò ní ọ̀dọ̀ ọmọ yìí o. Obì ire owó sí i, obì ire ọmọ sí i, bẹ́ẹ̀ ni wọ́n fi máa ṣàdúrà. Ẹja àrọ̀, a sọ wípé ẹja orí ni ẹja fi ń labú. Òtútù kì í mú ẹja lálẹ́ odò. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi wúre fún ọmọ yìí pé kí orí rẹ̀ kó gbé o, orí rẹ̀ má gbàbọdé o, orí kó ṣe légbè lẹ́yìn rẹ̀ ní gbogbo ibi tó bá ń lọ nílé ayé. Wọ́n máa ń lo eku gbígbẹ, wọ́n á fi wúre fún ọmọ tuntun wípé kí eku kó máa ké bí eku fún, kí ẹyẹ kó máa ké bí ẹyẹ fún. Ìtumọ̀ ni wípé ní gbogbo ọjọ́ ayé ọmọ yìí o, kí gbogbo nǹkan máa lọ déédéé fún, gbogbo nǹkan máa ṣe déédéé, kó má ṣe rí ìnira. A máa ń lo ìrèké àfi ṣàdúrà. Adùn là bá nínú ìrèké o, kí ìgbésí ayé ọmọ yìí dùn. A máa ń lo omi, ẹnìkan ìbómi sọ̀tá, omi làbùwẹ̀, omi làbùmú. Ẹni tó gbọdọ̀ lè bá ọmọ yìí sọ̀tá. Gbogbo ibi tí ọmọ yìí bá dé, tí àwọn ènìyàn kò ṣe lè gbé láìsí rí omi, bẹ́ẹ̀ ni kí àwọn ènìyàn ó nífẹ̀ẹ́ ọmọ yìí, kí wọ́n fẹ́, wọ́n máa ṣìkẹ́ ẹ̀. A máa ń lo ọtí, torí pé Yorùbá gbàgbọ́ pé ọtí kì í tí. A fi ṣàdúrà fún ọmọ yìí pé kò ní tí o, kò ní tẹ́ nínú ẹbí, kò ní tẹ́ láwùjọ rẹ̀. A máa ń lo iyọ̀ pé iyọ̀ kì í bàjẹ́, káyé ọmọ yìí má bàjẹ́ o, káyé rẹ̀ ó bọ̀. A máa ń lo epo pupa dúró fún ẹ̀rọ̀, epo ni ìrọ́jú ọbẹ̀, wípé kí ayé kó rọ ọmọ yìí lọ́rùn, kí ara rọ̀, kó má ṣe rí ìnira. Àti owó ẹyọ, a máa ń lo owó ẹyọ náà fún ìsọmọ lórúkọ, wípé ojú owó ìpọ́n dáadáa o, ojú owó má ṣe fún ọmọ yìí, kó lówó lọ́wọ́, kó ní lápò, kó ní nílé. Ọmọ yìí kó má lówó lọ́rùn o, ìyẹn ni wípé kó má jẹ gbèsè. A fi owó súre fún un. Bí wọ́n bá ṣe ń súre yìí, bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn tó bá wà ńbẹ̀ ni wọ́n mọ̀ sí àṣẹ wà. Gbogbo wọn sì máa kí bàbá àgbà tó ń wúre fún ọmọ lẹ́yìn. Bí gbogbo wọn ṣe wá péjọ yìí, tí bàbá àgbà yìí bá ti wá, tí wọ́n bá ti mú orúkọ jáde, tí wọ́n ti ń pe ọmọ yìí ní orúkọ, ìbá ṣe pé orúkọ àbísọ ni, àbí ọmọ yìí tilẹ̀ ti mú orúkọ wá láti ọ̀run, bàbá àgbà yìí ó bẹ̀rẹ̀ sí ní pe orúkọ yìí pé ọmọ yìí orúkọ báyìí la sọ o,
fún bí àpẹẹrẹ tó bá jẹ́ ìdílé aláyàn ni wọ́n bí ọmọ yẹn sí, ọmọ yìí o Àyàndélé la sọ o, Àyàndélé, a máa pe àwọn orúkọ mi. Ìgbà míì bàbá àgbà yẹn tiẹ̀ lè gbé ẹnu sí ọmọ yẹn létí, ó máa pe orúkọ yẹn sí ọmọ yẹn létí pé báyìí lorúkọ ẹ o. Gbogbo àwọn tó jókòó náà wọ́n á máa pe orúkọ yẹn, wọ́n á máa pe orúkọ yẹn. Ìgbà tán bá fún ọmọ yìí lórúkọ tán, wọ́n á tún fún ní orúkì, torí àti orúkọ àti orúkì ni Yorùbá máa ń fún ọmọ. Orúkì tí wọ́n mọ̀ fi máa kí, tí wọ́n fi máa kí ní àràárọ̀, wọ́n á fún ní orúkì. Bí wọ́n bá ti wá fún ní kété tí wọ́n bá ti fún ọmọ yìí ní orúkọ tán, gbogbo àwọn tó bá wà níbẹ̀ pátápátá, gbogbo àwọn ènìyàn tó péjọ, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ọmọ tuntun yìí ní ọrẹ. Ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ gba orúkọ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ní ọrẹ. Ní ayé àtijọ́, inú àwo omi ni wọ́n mọ̀ ju owó tí wọ́n fẹ́ fún ọmọ yìí sí. Ṣùgbọ́n láyé òde òní nǹkan ti yàtọ̀ o. Ẹnìkan ò ju owó sí omi níbi ìsọmọ lórúkọ mọ́. Láyé àtijọ́ inú omi ni wọ́n á máa ju owó yẹn sí fún ọmọ yẹn. Orúkọ ṣe pàtàkì, orúkọ ṣe kókó. A ò mà ní rí jù báyìí lọ lónìí. Títí dìgbà míì tá ò fi pàdé, ẹ máa fojú sọ́nà fún fọ́nrán mi mìíràn tó tún ń bọ̀. Parun o, ó dàbọ̀.